Ayẹyẹ ìwúyè tí wọ́n ṣe nílùú Ọ̀yọ́ lónìí, àṣìṣe ńlá gbáà tó tóbi ó ṣẹlẹ̀ ńbẹ̀. Gbogbo ojúlówó ọmọ Yorùbá, mo kí yín ní kíkí tó lọ́lá jùlọ pé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè bó ṣiṣẹ́. Fọ́nrán kan ni mo rí, wọ́n ní alákùnrin kan tó pera ẹ̀ ní ojúlówó ọmọ Yorùbá. Eléyìí ò ń ṣojúlówó ọmọ Yorùbá o, torí bọ̀bọ́ yìí máa ń gbéra ẹ̀ bí ẹnìkan tó fẹ́ràn àṣà àti ìṣe ọmọ Yorùbá. Mi ò mọ̀ bóyá ọmọ Ìlọrin bá ọmọ Ọ̀ṣun ni àbí kan, ṣùgbọ́n ó máa ń paint ara ẹ̀ bí ẹni tó gbé àṣà àti ìṣe Yorùbá dání, ṣùgbọ́n abẹ́ ẹ̀sìn ni bọ̀bọ́ yìí gọ sí. Ó kàn fi ìran ọmọ Yorùbá, ó kàn fi Yorùbá, ó kàn fi ń bojú ni. Ó lóun rí àṣìṣe nínú ìwúyè Aláàfin Ọ̀yọ́ tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ. Ẹ jọ̀ọ́, mo gbọ́ ọ̀rọ̀ bọ̀bọ́ yìí, mo rí i pé ó kàn ń ṣe bí ẹnìkan tí wọ́n bímọ làákàyè ni, ṣùgbọ́n làákàyè ò kún rárá. Wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ àṣìṣe dìndìnrìn tó lóun rí níbi ayẹyẹ ọba wa tó ṣẹ̀ṣẹ̀ jẹ. Ẹ jẹ́ ká jọ gbọ́ àṣìṣe tó lóun rí, ẹ jẹ́ ká jọ gbọ́ papọ̀. Ayẹyẹ ìwúyè tí wọ́n ṣe nílùú Ọ̀yọ́ lónìí, àṣìṣe ńlá gbáà tó tóbi ó ṣẹlẹ̀ ńbẹ̀. Kó tó bú mi, kó tó sọ̀rọ̀ sí mi, farabalẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ síwájú. Lákọ̀ọ́kọ́ mo kí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Ọ̀wọ́adé Abdulhakeem, pé wọ́n kú àṣeyọrí. Ọlọ́run ọba elédùà yóò jẹ́ kí wọ́n rí ẹ̀mí lo ipò náà. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ pé kùdìẹ̀kudiẹ tó wà níbi ayẹyẹ tí wọ́n ṣe nílùú Ọ̀yọ́ lónìí ni pé, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé orí ìtẹ́ Ọ̀yọ́, ààfin Ọ̀yọ́, ó jẹ́ ọ̀kan gbòógì lára ààfin tó jẹ́ pé nílẹ̀ Yorùbá ìtàn ò lè gbàgbé rẹ̀. Kò sí bí wọ́n ṣe sọ̀tàn Yorùbá lọ́wájú lọ́bọ̀, wọ́n yọ ààfin ìlú Ọ̀yọ́ sẹ́yìn, torí ààfin jẹ́ olórí ààfin nílẹ̀ Yorùbá. À ń gbọ́ ẹ síwájú. Ọba Ọ̀yọ́ sì jẹ́ olórí àwọn ọba nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí Yorùbá ṣe gbà. Kí la wá fẹ́ lò ńbẹ̀ ni pé, ẹ̀yin tó dùn mí fún jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá tẹ́ wà káàkiri àgbáyé tẹ́ ń pariwo ẹ̀jẹ̀ àgbàṣà Yorùbá ga, ẹ̀jẹ̀ àgbélẹ̀ Yorùbá ga, ẹ̀yin kì í àwọn àtọ̀wọ́n ìwà àwọn kìnnì kan, ẹ̀yin ní dùn mí fún jù. Ààrẹ nìyẹn kan tó ronú lọ́bẹ̀ kó sọ̀rọ̀ ń pa rẹ̀. Ó yá, ìwọ tó ronú lọ́bẹ̀ à ń gbọ́. Ẹnu ibi tí làákàyè lónìí kú dé, ẹnu tó rí mú jáde níbi tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ tí wọ́n ṣe ní Ọ̀yọ́ lónìí ni Ọba Olúwo àti Sultan Sokoto tó wá síbẹ̀. Ẹnu tí ọlọ́pọlọ kúkú mi torí mú jáde nù. Ìwọ gọ́gọ́ ni ọlọ́pọlọ kúkú. Kí ni emir, kí làwọn emir wá ní ibi ìwúyè ọba? Olúwo ń ṣọba ilẹ̀ Yorùbá náà, emir ló pera ẹ̀ náà, so kí náà ń wá? Àníìdí àwọn yẹn, àníìdí àwọn alábọ̀dé, àníìdí àwọn tó fẹ́ ba ilẹ̀ wa jẹ́, àníìdí wọn láàrin wa. So kí ni nǹkan tó ń sọ? Ẹ jẹ́ á máa gbọ́rọ̀ àṣìyà rẹ̀ sí, ẹ jẹ́ á máa gbọ́rọ̀ ẹ̀ síwájú. Olúwo àti Sultan Sokoto wá bẹ̀rù kí ni wọ́n wá sí bẹ̀rù òpónú mi nìyẹn, torí pé ọ̀sẹ̀ yìí àwọn tó jẹ́ kó fìdí múlẹ̀ ló jẹ́ wọ́n wá. Tẹ́ ibi làákàyè lómi ìkúdó. Èyí tá a fẹ́ yọ ńbẹ̀ ni pé ní ìsìn èdè Yorùbá gẹ́gẹ́ tá à ń sọ lẹ́nu, tẹ́ ẹ bá ṣàkíyèsí káàkiri ní ìsìn, èdè Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò gbédè Yorùbá mọ́. Ṣé wá mọ̀ pé ààyè yẹn, irú ààyè òun, irú ibi tí wọ́n ti ṣerú nǹkan báyìí, ó yẹ kí ara àwọn òfin tẹ́ wọ́n fi múlẹ̀ ń bẹ́ pé gbogbo ẹni tí ó bá ti wá síbi ayẹyẹ ìwúyè Aláàfin Ọ̀yọ́ tuntun o, ó gbọ́dọ̀ múra ní ìmúra Yorùbá. Àkọ́kọ́ nù. Gbọ́ ọ̀rọ̀ àṣẹ ara ẹ̀ ńbẹ̀ yẹn o. Bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, ó ní gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé àwọn ọmọ Yorùbá gan wọn ò gbọ́ Yorùbá mọ́. So ní irú ààyè yẹn, ó yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ṣé ibẹ̀ yẹn ni wọ́n ti fẹ́ máa kọ́ àwọn èèyàn bí wọ́n á ṣe sọ Yorùbá ni? Àbí ẹ̀ náà ṣe fẹ́ máa kọ́ wọn bí wọ́n á ṣe múra ní ìmúra Yorùbá? Torí eléyìí kàn ń sọ̀rọ̀, ó kàn ń ṣẹnu fátafàta, àwọn àròbó ń mọ̀ ọ̀rọ̀ sọ.
àwọn tó bá dẹ̀ ń rí tó bá ń come across page ẹ̀ bóyá bó ṣe ń sọ̀rọ̀ nǹkan kan wá rò bóyá ẹ̀yìn Yorùbá ló wà, wọn ò ní mọ̀ pé olórí burúkú ara bọ́bọ́ yìí kò sí lẹ́yìn Yorùbá o, abẹ́ ẹ̀sìn ni wèrè yìí gọ sí o. Ẹ ká máa gbọ́ wọ́n kàn nípa fún gbogbo ẹ̀ tí ọba ti wá bẹ̀rù ẹni tó rí ọ jẹ́ kódà kọjá ààrẹ orílẹ̀-èdè. ẹ̀kejì ni pé gbogbo èdè tí wọ́n bá sọ ní ibẹ̀ pátá ó gbọ́dọ̀ jẹ́ èdè Yorùbá. àwọn tó wá bẹ̀ yẹn kí wọ́n múra Yorùbá, àtàwọn ọlọ́pàá tó wà bẹ́ẹ̀ náà kan wọṣọ Yorùbá. Kí ni bọ̀bọ́ yẹn sọ? àwọn tó wá láti yànnìyàn, tó wá láti Amẹ́ríkà, tó wá láti different countries kan múra Yorùbá. ẹ̀rí pé bọ̀bọ́ yìí ò lọ́pọlọ. ẹ jẹ́ ká máa gbọ́ rẹ̀ síwájú. kódà ẹni tí ó bá gbọ́ Yorùbá tó bá jẹ́ pé àtọ̀rìn wa ni àbí kò gbọ́ Yorùbá àbẹ̀yẹ àmì àbídè mi lọ wá kí wọ́n yan ògbìfọ̀ tí ó mọ̀ tú fún. kò yẹ kó jẹ́ pé lẹ́nu àwọn tó gbélé ètò àbáwọn tó jẹ́ kinní kan bẹ̀rù tó jẹ́ àwọn tó pé wọ́n gbé ètò lérí bẹ̀ ni wọ́n á máa sọ èdè Gẹ̀ẹ́sì níbi tí ó yẹ kí èdè Yorùbá ó ti balẹ̀. èdè Gẹ̀ẹ́sì ló tún wá jọba ń bẹ̀. èdè Gẹ̀ẹ́sì ó bo èdè Yorùbá mọ́lẹ̀ ń bẹ̀. ibi tó sọ̀rọ̀ dé yẹn kò yé ẹ ni. láti sọ pé òkè o ìran ọmọ Yorùbá ló ń ṣe nǹkan ládẹ̀ tí lè fi gbé àṣà àti ìṣe wa lárugẹ sí ju àtẹ̀yìnwá lọ. ká sọ Yorùbá níbi tí wọ́n ti ń ṣe ìwúyè yìí. so àìsọ Yorùbá wọn kò yé ìwọ ni, wọ́n dẹ̀ sọ Yorùbá ìwọ ló kàn fẹ́ gbégbékúgbé tó kàn sọ wóróworó lẹ́nu. wọ́n sọ Yorùbá níbẹ̀ dáadáa, ṣùgbọ́n àwọn èdè Gẹ̀ẹ́sì kọ̀ọ̀kan tí wọ́n tìbọ̀ láàrin náà ni pé alákọ̀ọ́kọ́ ilẹ̀ Yorùbá gan ò tí ì dádúró gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, under Nàìjíríà la wà, and English is still the official language tá à ń lò. àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà níbẹ̀ yẹn tó jẹ́ pé wọn ò gbọ́ Yorùbá. so tí wọ́n bá ṣe ń kí àwọn èdè bọnú ara wọn, èmi ò rí nǹkan tó burú ńbẹ̀. tó bá yẹ pé a ti ní orílẹ̀-èdè Yorùbá fúnra wa ń sìn, la lè sọ pé òkè o èdè wa la fẹ́ máa sọ. so gbogbo kàtìkàtì tó ń sọ kò sí ọ̀rọ̀ ń bẹ̀ rárá. wọ́n sọ Yorùbá dáadáa níbi ìwúyè, wọ́n sọ dáadáa. ṣùgbọ́n pé wọ́n kí èdè Gẹ̀ẹ́sì kankan bọ̀, kí nìyẹn wá ní ṣe? ilẹ̀ Yorùbá gan àti ìgbòmìnira ilẹ̀ Yorùbá náà, tá a bá gbà yẹn tán, ìgbà yẹn la lè sọ pé òkè o gbogbo nǹkan wà o, èdè Yorùbá la fẹ́ máa fi ṣe o, kinní kan. so kí wá ní gbogbo kàtìkàtì tó ń sọ pé àṣìṣe kan níbì kan? jẹ́ a máa gbọ́rọ̀ ẹ̀ síwájú. sí ò rí bẹ́ẹ̀ ni ìgbà tí àwọn sàràkà àwọn èèyàn ńláńlá ti ń wọlé Your Excellency kinní kan wọ́n bẹ̀rẹ̀ sí da èdè Gẹ̀ẹ́sì bolẹ̀. èdè Gẹ̀ẹ́sì yẹn fi ń kí àwọn ọba lọ́ba kọ̀ọ̀kan tí ń wọlé. èdè Gẹ̀ẹ́sì yẹn fi ń kí àwọn gómìnà yẹn fi ń kí àwọn èèyàn ńláńlá tí ń wọlé. lóye tí ẹni tí ń sọ̀rọ̀ tí ò lè fi èdè Yorùbá máa sọ tẹ́ pé wọn ò lè fi irú nǹkan yẹn lọ́lẹ̀ ń bẹ̀. ẹ mọ̀ pé ààyè yẹn tó ṣẹlẹ̀ lónìí bọ́yẹ wọn ó ṣe nǹkan kan gbòógì ń bẹ̀ tó ń fi mọ̀ pé lóòótọ́ àlódodo àwọn ọmọ Yorùbá ṣe tán láti fìdí èdè wọn múlẹ̀. irú bẹ́ẹ̀ nǹkan yẹ kí èdè kan ó ṣẹlẹ̀ ń bẹ̀ lẹ́yìn èdè Yorùbá. ó ṣe ní láàánú pé ààrẹ ní sọ kódà ẹni ọkàn òwú ní tí ẹ̀wà kan láàmú pariwo, ní tí ọ̀jẹ̀ máṣá Yorùbá láàmú pariwo. ibi ọmọ Yorùbá tẹ́mi ní ápẹ́ àṣínú wá ìbá mọ̀ a lè tún fẹ́ ṣerú rẹ̀ ń bò mí àti pé Ọlọ́run ní ìgbà irú àwọn àdúrà Yorùbá wà. Ọlọ́run jẹ́ irú ẹ̀ báyìí. àwọn ọba tó wà ń bẹ ọlọ́jọ́ kẹ́mi wọn ogun tó ń gba àjìgbà míì lórí àwọn ọmọdọ́mọ tí wọ́n bá wo fọ́nrán yìí wọ́n fi lè mọ̀ pé nǹkan báyìí tó yẹ ká ṣe nílé. ayé òun èdè Yorùbá pọ́nbélé nìkan lọ yá sọ́ńbẹ̀ kò yẹ ká sọ èdè ní ìbẹ̀ kò yẹ ká fààyè gba èdè ní ìbẹ̀ kí wọ́n sọ èdè ní ìbẹ̀. tá a bá rí kò sí ọ̀rọ̀ gidi kan mọ́ lẹ́nu aṣèrè jàre, ó kàn ń sọ wóróworó ni. tẹ́ bá rí péèjì ẹ máa ti mọ orú èèyàn tó jẹ́ gangan. ṣùgbọ́n àwọn èèyàn báyìí náà láàfẹ́ náà láàrin wa. ọ̀sẹ̀ mi ò rí eléyìí gan bí ọmọ àlè kan lè máa jẹ́. tọkàn ń gọ sọ́ndà àwọn jẹ́ Yorùbá wọ́n kàn fi Yorùbá fẹ́ máa fi kàjò ní fáwọn èèyàn. abẹ́ ẹ̀sìn gangan ni olórí burúkú gọ sí because bó ṣe máa ń gbé tí Olúwo gbé tí gbogbo àwọn olórí burúkú tó fẹ́ sọra wọn di kànjẹ̀gbọ̀n sí ọba lọ́rùn, bó ṣe máa ń gbé tí wọ́n lẹ́rìn ní okun gbogbo orí péèjì ẹ̀. ìwọ ló wá fẹ́ gbà wá nímọ̀ràn, o ló fẹ́ sọ fún wa páṣìṣe kan wà níbi kan níbi tó ti yan tó ti ṣe wúyè ọba, kò ní ra gbá fún ẹ. ẹ wo kò ní jù báyìí lọ o, ìfọ́nrán ní jù báyìí lọ. a tún máa ríra nínú fọ́nrán mìíràn tí máa tún gbé jáde. ó dàbọ̀.